Zainab ó mọ̀mọ́ kú ọdún. Àbẹ̀bí Adé ṣe bí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí ẹgbàágbèje olóríire ni. Ó kú ọdún, ó kú ọdún, mo lọ sí kúyè dùn. Ó kú àṣeyẹ ni, ó kú ayẹyẹ orí kádùn. Bùkọ́lá ò mo lọ ṣọdún èyí, ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Mo ló gbó bí olúgbógbó tí ń gbó. Àbẹ̀bí ó wà á gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì ó wá nípa ọ, ìwọ ò wá ní báwọn kú ní rèwerè. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́run ọba. Òhòrè gangan Àbẹ̀bí ó, ọkọ rẹ ló gbé mi wá bí ó. Iye Àtàndá ló gbé mi wá. Ó ní Àkànní Akéwì dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde. Wá bá ń káyà mi dáadáa. Àrídùnnú mi ni èèyàn pàtàkì tí mo bá ròde ni. Àmọ́lẹ́wà Àbẹ̀bí ẹlẹ́yinjú ẹ̀gẹ́. Wọ́n á bí wa tútù bí àdàbà ṣá ni mo pé ó bá ń kí o. Àdùnmáàdán arẹwà lóbìnrin ni. Ọmọ kan bí ẹgbàágbèje olórí ọmọ ní í ṣe. Èmi ò máa rọ́mọ lọ́fà mọ́jọ tó burẹwà rí. Gbogbo wọn ni wọ́n ń fojoojúmọ́ dára bí ègbìn ni. Zainab àbíwọ́kọ́ ni mo ṣe ọmọ nífa. Àbẹ̀bí ó n ò kúkú lè ṣe ọmọ ọjà rẹ̀. Mẹ́bí wọ́n làwọ̀ tún wo obìnrin. Àmọ́ bí ọjọ́, àmọ́ bí òyìnbó. Mẹ́bí wọ́n la dára má fi ti para ṣe. Dákun mọ́ gbádùn tí ọjà rẹ̀ ọdún ẹ̀ lóde. Àtàndá ní kò pẹ́ láyé kọrin kése. Kò má ṣe yàn kú nílé ayé tó wá. Iṣẹ́ rẹ̀ ò wá ní dojúró. Wà á mọ̀ rí ṣe ni. Àìsàn wá ní kàn ọ́. Ọlọ́run ọba mi ò kú ní yí ọ lórí. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ ni. Ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ́sàárì rẹ. Wà á dàgbà wà dògbò nínú owó. Wà á bẹ́gbẹ́ pé wà á lálùjọ ni. Lọ́lọ́run ọba. Àtàndá wá ní kí n bá ọ délé o. Ó ní ń bá ọ dénú gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ ìyẹ̀rọ kí ọlọ́fà mọ̀jọ. Ọmọ mi lọ́lá, ọmọ lálọ́mí, ọmọ àbísùjókọ̀. Ọmọ ìjà kan, ìjà kan, ìjà kan, ìjà kan. Ìyẹ́mi jà lọ́fà níjọ́jọ́ sí. Wọ́n ló ṣojú tani, wọ́n ló ṣojú èdè. Ó ti ṣojú pòrò nínú oko. Ilá tó ṣojú ìjọsíkó, ìkan tó ṣojú wẹ̀wẹ̀ jẹ. Ìbá ṣojú olóko ìbàlà wọn. Mẹ́bí wọ́n lọ́mọ pín ire láàárẹ̀. Ọmọ ìkan ò gbọ́dọ̀ ju kan. Bí kan bá jù kan lọ nílé àwọn bàbá rẹ̀. Ogun ní ń dálẹ̀ nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Akẹ́bàjẹ́ bóhun ló bọ̀ mọ́ lọ́fà mọ́jọ jẹ́. Tẹ́rù fi mọ̀ lákájọ mọ́ lọ. Ìyẹ̀rọ kín ọmọ bó kẹ́mi gẹ̀gẹ̀. Máa dé gbèjì ọkọ. Ọmọ mo kẹ́ ọ gẹ̀gẹ̀. Máa dé gbèjì àlè. Ìyẹ̀rọ kín ìjàkadì lóró tọ̀fà. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Àbẹ̀bí mo ló kú ọdún. Bùkọ́lá mo ló sì kú àṣeyẹ ni. Zainab mo pé ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá ní ta ní nǹkan ewì kí ọlá tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lè ń jẹ́. Habibullah ìtara ẹ̀ ń fẹ́. Àkànní Akéwì àgbáyé lórúkọ tèmi.